Ẹ káàbọ̀ padà sí orí ìkànnì mi yìí níbi tí mo ti ń ṣàlàyé calculus ní ìṣẹ́jú 5 ní èdè Yorùbá. Ní inú fídíò tó kọjá, mo ṣàlàyé ìyàtọ̀ tó ń bẹ láàrin definite àti indefinite integral. Mo dẹ̀ sọ pé tá bá ní indefinite integral, ìyàtọ̀ tó wà láàrin wọn òun ni constant of integration. Òun ni pé tó bá integrate tán, normally òun ni pé o gbọ́dọ̀ fi constant of integration sí i. A sì mọ ìdí tí constant of integration yìí fi wáyé. So ìdí ni wípé tá bá ti integrate tán, wọ́n ní ojú àpá ò lè ṣe kí ni o? Ojú àpá ò lè jọ ojú ara. Ojú àpá ò lè jọ ojú ara. So torí pé constant yẹn a mọ ohun tó jẹ́, òun ni wọ́n fi ń pè ní kí ni? Indefinite integral. But definite integral ẹ̀wẹ̀, òun ni pé kí ni o? A máa ní definite answer kan pàtó lẹ́yìn ìgbà tá bá ti ṣe kí ni? Lẹ́yìn ìgbà tá bá integrate tán. Mo dẹ̀ ṣàlàyé fún wa wípé tá bá ní indefinite integral tó wá ń fún wa ní bóyá bí irú answer báyìí, so ọ̀nà tá lè gbà láti fi mọ ohun tí c jẹ́ òun ni pé tán bá fún wa ní ohun tí integral wa jẹ́, wọ́n dẹ̀ fún wa ní ohun tí s jẹ́. So ká pé mo ní answer tó jẹ́ báyìí, so ohun tí màá ṣe ni pé tán bá fún mi ní i mi, ká pé i mi jẹ́ 7, tí wọ́n dẹ̀ fún mi ní s pé ó jẹ́ 3, so mo lè sáré ṣé tí màá fi ohun tó jẹ́ ṣe, tí màá dẹ̀ fi mọ ohun tí value c mi jẹ́. Ẹ rí pé 7 minus 14, so c yóò máa jẹ́ -7 níbí báyìí. Ó rọrùn púpọ̀ láti mọ ohun tí value c ó jẹ́ ní indefinite integral nígbà tán bá fún wa ní àwọn ọ̀rọ̀, wọ́n fún wa ní additional information so ní orí integral wa àti value s. So ní òní, a máa tẹ̀síwájú. Ohun tí màá máa tẹ̀síwájú ni pé àwọn standard integral. Standard integral ni gbogbo àwọn integral tá máa lò tó gbúdọ̀ mọ̀. Mi ò ní ṣe wàhálà púpọ̀ láti derive ọ̀kọ̀ọ̀kan nínú wọn, ṣùgbọ́n nínú àwọn fídíò tó ń bọ̀, màá máa mú àwọn èyí tó bá ṣeé ṣe nínú wọn torí àwọn tó ń wo fídíò yìí tí wọ́n lè má ní bùkátà sí púpọ̀ jù. So òun ni pé nínú fídíò eléyìí tí mo ṣe kọjá, mo sọ ohun tí àwọn standard derivative jẹ́ fún wa, a dẹ̀ ti mọ ọ̀kọ̀ọ̀kan wọn. So mo ní kẹ́ há ọ̀pọ̀lọpọ̀ wọn sórí. So ní standard integral kò fẹ́ yàtọ̀, ohun tẹ́ máa ṣe ni pé ìgbà tá ti mọ̀ pé reverse process ni kí ni o? Òun ni integration. So ó mean pé ohun tí ó máa yàtọ̀ ńbẹ̀, òun náà ni pé kí ni o? Òun náà ni pé a máa wo ìpadàbọ̀ wa àbíjá rẹ̀. So òun ni ó máa fún wa ní ohun tí integral y ó jẹ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ rí pé mo sọ nínú fídíò tó kọjá, so pé tí n bá ní constant, ẹ ti get ẹ̀ báhun, so tí n bá ní constant, so a mọ̀ pé derivative of constant yóò máa jẹ́ kí ni? Yóò máa jẹ́ 0. Ṣó ti yé wa báhun? So derivative of constant yóò máa jẹ́ 0. Ó mean pé tó bá integrate 0, constant ni ó máa fún ẹ. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni pé mo sọ fún wa níjọ́'ní pé tá bá differentiate 5x, kí ni mo ó rí pé tá bá differentiate 5x, kí ni ó máa fún mi? Yóò máa fún mi 5. Ó mean pé integral 5, ṣó ti yé wa báhun? So integral 5 kí ni ó máa jẹ́ o? Integral 5 ó máa jẹ́ 5s. Ṣó ti yé wa báhun? So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni pé ìtumọ̀ tí mò ń sọ ni pé tá bá ní constant báyìí, tá bá integrate ẹ̀, ó mean pé integral constant yẹn ó kàn máa fi s sí ni. Ṣó ti yé wa báhun? Kó má fi dàrú, ẹ jẹ́ n lo bóyá bí a fún eléyìí, fún constant wa. So òun ni pé kí ni mo differentiate tó fún mi ní a? Ṣẹ mọ̀ pé as ni, ó mean pé integral a yóò máa jẹ́ as. Mo lérò pé ó yé wa. So òun náà nìyẹn. Ẹ dẹ̀ má gbàgbé nínú ohun tí mo ti sọ ṣáájú sẹ́yìn náà ni pé kí ni o? Tí n bá ní s raised power n, so ó mean pé integral s raised power n tẹ́ ẹ bá gbàgbé, òun ni pé kí ni? Mo lá máa fi 1 sí bíbí báyìí, so divided by n plus 1, yóò máa jẹ́ kí ni? Yóò jẹ́ plus c. So yóò jẹ́ plus c. So òun náà tún ni wípé ká pé n bá ní 1 ńkọ́? So tó bá tún tẹ̀lé ohun tí mò ń sọ bọ̀ sẹ́yìn, òun ni pé kí ni? Kí ni mo differentiate tó fún mi ní 1? Ẹ rí pé tí mo differentiate tó fún mi ní 1, òun náà ni kí ni o? Òun náà ni x. Ṣó ti yé wa báyẹn? So ó mean pé integral of 1 will be s. Ìpadàbọ̀ wa àbíjá rẹ̀ lẹ́kàn máa wá, reverse process.
reverse process. Likewise, ta ni ó sọ integral sin x fún mi ní ìsìn? Ó rí pé integral sin x kí la differentiate tó fún wa ní sin? Ó rí pé tó bá wo inú tó ta ṣe níbí báyìí, ṣó ti yé? Ó rí pé ta ṣe tó fún wa ní sin ni òun ni kí ni o? Òun ni cos. Bẹ̀ẹ̀ kí wá ṣe sin gan ló fún wa, minus sin ló fún wa. So ìtumọ̀ ẹ̀ náà ni pé ó rí pé tó bá integrate sin, kí ni ó máa fún ọ? So tó bá integrate sin yóò máa fún ẹ ní minus cos x. Má gbàgbé constant of integration rẹ. Ṣó ti yé? Ìpadàbọ̀ àbìjà lásán náà ni. Ṣó ti yé? So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni in general tí n bá ní sin as, má dara rẹ láàmú, ohun tó kàn ṣe ni pé ó differentiate eléyìí, ó wá gbé wá, instead tó fi gbé wá tí ó fi mọ jẹ́ as product, ó kàn gbé wá sísàlẹ̀ ni, so yóò mọ jẹ́ minus cos ax divided by a plus c. Ó rí pé tó bá rántí fún derivative ni pé tá bá ní sin x, derivative of sin x is what? Is cos x, àbí? Bẹ́ẹ̀ tí n bá ní sin as, derivative rẹ̀ ó mọ jẹ́ kí ni o? Cos as times a. Bẹ́ẹ̀ fún integral, nígbà ó jẹ́ pé ìpadàbọ̀ àbìjà ni, so division lòun ó mọ ṣe kí ni? Division lòun ó mọ jẹ́. Ó yá, ta ló lè rán mi létí eléyìí nísìn? Kí la differentiate tó fún wa ní cos? Ṣó ti yé? Ó rí pé sin ni, àbí? Ó mean pé integral of cos will be what? So integral of cos will be sin x plus c. Má gbàgbé kó fi c sí. Ṣó ti yé wa báyẹn? So eléyìí tó tẹ̀lé ni pé in general tí n bá ní cos as gẹ́gẹ́ bí mo ṣe ṣe talákọ̀ọ́kọ́ yìí náà, ó mean pé ò ní dára ẹ láàmú, yóò mọ fún ẹ ní sin ax, but a yẹn ò ní, tó bá differentiate tinú ò ní gbé wá sẹ́gbẹ̀ẹ́, but kí ló mọ ṣe? Ó mọ fi divide ẹ̀ ni plus c. Gẹ́gẹ́ bí àwa tá ń ṣe jamb àbí waec, ó mean pé tán bá fún wa nírú nǹkan báyìí, tán bá ní kó integrate cos 5s, má dára rẹ láàmú, ó ti mọ̀ pé tá bá integrate cos, iná mọ̀ fún wa, a mọ̀ pé yóò mọ̀ fún wa ní 5x, àbí? Ó kàn sọ pé divided by, ó wá find the derivative fún eléyìí, so 5 plus c. Wọ́n mọ ṣàlàyé ní àwọn tó bá tún jọ mọ́ bẹ́ẹ̀ tí a bá débi standard integral, tá bá débi use substitution. So tún má gbàgbé, kí ni integral of sec square s? Ta ló lè rántí? Má gbàgbé bí mo ṣe ló mọ ṣe, ó rí pé ìpadàbọ̀ àbìjà ni, pé kí ni mo differentiate tó fún mi ní sec square s? Ó rí pé tá differentiate tó fún mi ní sec square s ní kí ni o? Òun ni tan x. So tí ó mean pé integral of sec square s will be tan x plus h plus c. Ó rí pé tá ṣe ni pé kí ni o? Ìpadàbọ̀ àbìjà. So sec square as kí ló wọ́n mọ jẹ́ o? Tan ax divided by a plus c. So ti yé wa? Ó yá, tún wo eléyìí, e raised by s, kí ni integral e raised by s ó jẹ́? Kí ni mo differentiate tó fún mi ní e raised by s? E raised by s náà ni. So ti yé, ó mean pé integral of e raised by s will also be what? E raised by s. Má gbàgbé constant of integration, bá ti mọ̀ bí constant of integration yẹn bó ṣe wáyé. Ó yá, níparí, so ká tó tẹ̀síwájú, òun ni pé kí ni o? Ta ló lè ṣe integral eléyìí fún mi 1/s? Ó rí pé tó bá rántí bí integral wa níbí báyìí, ó rí pé kí la lọ differentiate tó fún wa ní 1/s? Òun ni ln x, àbí? Ó mean pé integral rẹ̀ kí ni ó mọ jẹ́ o? So yóò mọ jẹ́ ln s plus c. So ó mean pé tó bá integrate 1/s, yóò mọ fún wa ní ln s plus c. So ká má gbàgbé, òun ni pé kí ni? Tá bá ní a tó jẹ́ kí ni o? Tó jẹ́ constant lásán, tó bá fẹ́ integrate ẹ̀, tó kàn mọ́ ṣe ni pé ó mọ fi s sí. So tó bá ní 1, integral 1 òun ni x, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tí mo ti kọ. Ṣùgbọ́n kí n tó parí fídíò yìí, ẹ jẹ́ n fún wa ní àwọn àpẹẹrẹ ráńpẹ́ kan, so láti lè yẹ àwọn tá ti ṣe síwájú. So òun náà ni pé number 1, tí bá ní integral s raised by 6 plus 5x plus 7 with respect to x. So then number 2, integral 6 over x dx. Number 3, x square plus sin x dx. Ó yá, ẹ jẹ́ ká ṣe é papọ̀. Ó rí pé tá bá ṣe é papọ̀, tó bá mú ọ lẹ́yọkọ̀ọ̀kan, so ohun tí ó mọ jẹ́ ni pé kí ni alákọ̀ọ́kọ́ níbí báyìí, a ní kí ni o? Integral s raised by 6 plus 5x plus 7 dx, àbí? Má gbàgbé linearity property rẹ, o lè pín fún ọ lẹ́yọkọ̀ọ̀kan, tẹ́lẹ̀ yóò mọ jẹ́ kí ni? S raised by 6 dx plus, o lè gbé 5 jáde, s raised by 6 dx
plus o lè gbé 7 náà jáde 1 dx àbí ó rí pé tó bá integrate wọn tó bá ro 1 mọ́ bíbá mọ́ gbàgbé pé integral s raised power n yóò mọ jẹ́ kí ni o s raised power n plus 1 divided by n plus 1 plus c àbí ìpele ó máa jẹ́ s raised power 7 over 7 plus eléyìí ó jẹ́ kí ni o 1 ló wà níbí báyìí tẹ́lẹ̀ s squared over 2 plus 7 kí ni integral s tó bá wo standard integral wa sọ pé 1 ni tó bá wo eléyìí tá a ṣe lókè ó rí pé kí ni o ó rí pé 1 ni pẹ̀lú tá a kọ níbí àbí so torí tó differentiate tó fún ọ ní 1 òun ni s ó mì pé integral of 1 yóò mọ jẹ́ kí ni yóò máa jẹ́ s so torí kó ti parí rẹ̀ o gbọ́dọ̀ fi kí ni sí o gbọ́dọ̀ fi constant of integration sí fún àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì wọ́n fún wa ní integral 6 over x dx nídìí kó dára rẹ láàmú tó bá kọ́ gbé 6 jáde ilé ọmọ jẹ́ 6 integral 1 over s dx sì mọ́ gbàgbé pé integral 1 over s is what ln x ìtumọ̀ ẹ̀ ni pé kí la differentiate tó fún wa ní 1 over s ó rí pé ln x sí ni ó fi plus sí so ní àpẹẹrẹ eléyìí tó kẹ́yìn so òun náà ni pé kí ni o integral x squared plus sin x with respect to x so ó tún mú ọ lẹ́yọkọ̀ọ̀kan o lè lo linearity property this will be like this sin x dx àbí tó bá ṣe lẹ́yọkọ̀ọ̀kan pẹ̀lú tí mo ti ṣàlàyé síwájú eléyìí ó jẹ́ s raised power 3 plus divided by 3 so yóò abúṣe jẹ́ bẹ́ẹ̀ r1 mọ́ index divided by index titun then plus kí ni integral sin x kí ni mo differentiate tó fún mi ní sin x ó rí pé cos x bet minus gan ló fún wa so ó mì pé integral sin x wọ́n mọ jẹ́ kí ni cos x so má jẹ́ ó dàrú tó bá differentiate sin yóò mọ fún ọ ní cos tó bá differentiate cos yóò mọ fún ẹ ní minus sin but reverse is the case fún integral tó bá integrate sin yóò mọ fún ẹ ní minus cos tó bá integrate cos yóò mọ fún ọ ní kíni o yóò mọ fún ọ ní sin torí ẹ̀ la fi ní bíbá má gbàgbé constant of integration rẹ̀ so s over 3 minus cos x so plus c so ìjẹ́ tí eléyìí bá yé wa dákun mọ́ gbàgbé láti click lórí subscribe button kó dẹ̀ sọ fún àwọn akẹgbẹ́ rẹ náà pẹ̀lú mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò ní èdè Yorùbá o lè lọ sí orí ìkànnì mi láti bá wọn níbẹ̀ ìjẹ́ títí mo fi mọ pàdé rẹ nínú ìpele tó kàn o káre o ṣeun.